Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìlú kan ń bẹ nílẹ̀ Yorùbá tá a pe ìlú náà ní ìlú àwọn àjẹ́. Bẹ́ẹ̀ ni ìlú àjẹ́ là ń porúkọ ìlú náà. Tàwa gangan níbẹ̀ tó jẹ́ wípé yóò sọ pé òun fẹ́ débẹ̀. Tàbí tá a gbọ́ ìlú àwọn àjẹ́ sétí, ta ni ó sọ pé òun lórí láyé òun fẹ́ dé ìlú náà. Ẹ mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa àjẹ́, à ń sọ̀rọ̀ nípa àwọn amòòkùnṣèkà, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń ṣiṣẹ́ ẹbí. Tàwa gan ni ó fẹ́ gbọ́ ìlú àwọn àjẹ́. Kí gan lohun tá àkọ́kọ́ rò nípa ìlú yìí, tàbí kí gangan lohun tá àkọ́kọ́ wò pé kí gangan nílùú ìdálé lórí. Ẹ mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa àwọn àjẹ́, àwọn àgbààgbà tó jẹ́ wípé wọ́n gbó nínú iṣẹ́ ẹbí. Tá a bá gbọ́ ìlú àwọn àjẹ́, a ó mọ̀ wípé ohun tí ó kọ́kọ́ wá sọ́kàn wa ni wípé ǹjẹ́ tòótọ́ gan làjẹ́ ń bẹ nínú ìlú yìí, tàbí kí ni gan nìdí tán fi sọ ìlú náà lájẹ́. Ẹ tẹ̀lé mi ká lọ ká dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo fẹ́ sọ ìtàn lórí ìlú kan tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìlú àwọn àjẹ́ lórúkọ ìlú náà. Níbo gangan nílùú yìí wà? Ìlú yìí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, níjọba ìbílẹ̀ Àfìjíò. Tá a bá lọ láàrin Jóbèlè, tá a bá dé ìlú náà, a ó rí sáńbọ̀dù kan tán gbé síbẹ̀, ọ̀nà sí ìlú àwọn àjẹ́. Tá a bá ti rí gan, ẹ̀rù ó ti máa bà wá pé kí gangan ní bẹ nínú ìlú yìí. Àmọ́ ẹ mọ̀ wípé n ò ní ṣe kí n má wádìí ìjìnlẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìlú àwọn àjẹ́. Níbi ọdún díẹ̀ sẹ́yìn, Aláàfin Ọ̀yọ́ tó jẹ nígbà náà lọ́hùn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ààrẹ ọmọ ọba kúrò láàfin lọ́jọ́ ọjọ́ kan, kò bá padà wálé mọ́. Nígbà tí ò padà wálé, wọ́n ti dààmú káàkiri. Ẹ mọ̀ wípé aráàlú inú wọn ò ní dùn, tínú ọba ò bá dùn. Kí wá gan-an ló lè mú àwọn ìlú tán mọ̀ yọ ṣẹ̀ṣẹ̀ torí wípé ààrẹ ọmọ ọba kúrò láàfin kò wálé mọ́. Gbogbo àwọn tó ti jẹ́ oníṣègùn, gbogbo àwọn babaláwo, gbogbo àwọn tó lóògùn, gbogbo àwọn onífá, gbogbo àwọn adífálà, gbogbo wọn pátápátá náà ti ṣèwádìí. Ló bá di ọjọ́ kan, babaláwo kan bẹ tó jẹ́ wípé ó jìnnà sí ìpínlẹ̀ Ọ̀yọ́, tàbí kí n sọ pé nílùú Ọ̀yọ́ gangan, àmọ́ kì í ṣe ìlú Ọ̀yọ́ ló ń gbé. Orúkọ babaláwo náà jẹ́ Akínyọ̀ọ́lù. Nígbà náà lọ́hùn, ló bá rí i wípé wọ́n wá ààrẹ ọmọ ọba ti Aláàfin Ọ̀yọ́ nígbà náà lọ́hùn. Ló bá gbéra, ó dé ìlú Ọ̀yọ́. Lọ́jọ́ ọjọ́ náà bó ti dé ìlú Ọ̀yọ́, ẹ mọ̀ wípé ó máa ń ṣòro láti rí àwọn ọba aláyé wa nígbà náà lọ́hùn. Ló bá béèrè, ó lóun fẹ́ rí kábíyèsí. Àwọn olóyè bá dá a lóhùn. Wọ́n ní wípé kò sáàyè àti rí kábíyèsí, àmọ́ kábíyèsí gbà á láàyè, ó wọnú ààfin, ó sì dá kábíyèsí lóhùn. Ó ní wípé òun gbọ́ wípé wọ́n ń gbọ́ ààrẹ ọmọ ọba. Bẹ́ẹ̀ kábíyèsí bá dá a lóhùn. Ó ní wípé gbogbo ètùtù ló yẹ káwọn ṣe làwọn ti ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ ààrẹ ọmọ ọba ò yọjú sáàfin. Ni Akínyọ̀ọ́lù wá dáhùn, ó wá ní wípé kábíyèsí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mo lè ṣe nǹkan kan fún yín, débi wípé láàrin ọjọ́ méje àrẹ̀mọ ọba ó sì fara rẹ̀ rìn, yóò fẹsẹ̀ ara rẹ̀ rìn wá sí ààfin ọba yìí. Kábíyèsí dáhùn, ó ní wípé mélòó gan lára rẹ̀? Àwọn tó jẹ́ wípé wọ́n lé èèkàn lẹ́sẹ̀, tó jẹ́ wípé wọ́n jẹ́ babaláwo tó lóògùn nínú ìlú yìí, wọ́n ti sọ ohun tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àrẹ̀mọ ọba ò wálé. Ta gan wá níwọ tó sọ wípé o lóògùn? Ó bá ní kábíyèsí, ẹ sáà fún mi lọ́jọ́ méje, á sì àwọn nǹkan ètùtù, àti wípé àrẹ̀mọ ọba ó sì padà wá sáàfin. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gẹ́gẹ́ bí Akínyọ̀ọ́lù ti ṣèpinnu wípé lẹ́yìn ọjọ́ méje àrẹ̀mọ ọba ó fàṣẹ ara rẹ̀ rìn wálé. Lẹ́yìn ìgbà tí wọ́n parí gbogbo ètùtù, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àrẹ̀mọ ọba fẹsẹ̀ rìn wálé fúnra lára rẹ̀. Ṣùgbọ́n inú kábíyèsí dùn, ó sì wò ó títí wípé kí gangan lòún lè ṣe fún babaláwo yìí. Ó bá fẹ́ sọ̀rọ̀, ó bá ní káwọn olóyè lọ pé babaláwo adífàṣẹ bí àjẹ́. Orúkọ tó fún Akínyọ̀ọ́lù nígbà náà lọ́hùn nìyẹn. Ó ní babaláwo adífàṣẹ bí àjẹ́. Ó bá pè é, ó ní wípé níbo gan lọ ti wá, tó fi jẹ́ wípé olóògùn débi pé gbogbo àwọn tí ń bẹ nílùú ìlú yìí wọn kò lè wá àrẹ̀mọ ọba rí. Ó bá ní wípé lóòótọ́ ọmọ Ilé Ifẹ̀ ni mí, àmọ́ níbìkan láàyè ibìkan nígbó nísàlẹ̀ lọ́hùn ni mo ti wá. Ló bá ní, ó bá dá a lóhùn wípé kí gangan ni kò ṣe fún gẹ́gẹ́ bí kábíyèsí ti sọ lọ́jọ́ náà lọ́hùn. Akínyọ̀ọ́lù wá dáhùn, ó ní wípé kábíyèsí kẹ́ ẹ pẹ́, ohun kan tẹ́ ẹ lè ṣe fún mi ni wípé kẹ́ ẹ yọ̀ǹda àwọn ẹ̀ṣọ́ mẹ́ta fún mi, tàbí àwọn ẹrú mẹ́ta tó jẹ́ wípé a ó jọ mọ̀ ṣiṣẹ́ pọ̀. Kábíyèsí bá ṣe é bó ti fẹ́, ó wá ṣe gẹ́gẹ́ bí ìpinnu Akínyọ̀ọ́lù, wá fún un láwọn ìránṣẹ́ mẹ́ta. Àtìgbà náà lọ́hùn tí kábíyèsí ti wá fẹ́ rányàn lọ bá Akínyọ̀ọ́lù, yóò wá ní wípé ẹ lọ bá mi pé babaláwo adífàṣẹ bí àjẹ́ ìwá. Àtìgbà náà lọ́hùn, àyè ibi tí Akínyọ̀ọ́lù wá dó sígbà náà lọ́hùn, wọ́n bá sọ bẹ̀ di ìlú àwọn àjẹ́ títí di òní olónìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìlú àwọn àjẹ́ wọ́n ń gbé lálàáfíà níbẹ̀?
àmọ́ kò sí àjẹ́ kankan níbẹ̀. Bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ pọ̀ nínú ìlú yìí títí di òní olónìí. Ìgbà tó wá wò sùsùn wọ́n wá ti sọ ìlú náà di ìlú ajé. Àbẹ́ẹ̀rí wípé ìtàn ò ní tán lórílẹ̀. Kọ́ba mi Elédùmarè ò ní tán jẹ́ kí ìtàn ó tán lórílẹ̀, torí wípé àrọ́bá báyìí ni bàbá ìtàn. Tá a bá délùú ajé títí di òní olónìí, ẹ mọ̀ wípé tá a bá fẹ́ kọ àjẹ́ òun pẹ̀lú ajé bákan náà láṣepọ̀, àmọ́ kì í ṣe àmì kan náà la fi sórí ẹ̀. Ìlú ajé gan là ń pe ìlú àjẹ́ báyìí lónìí. Tẹ́ ẹ bá délùú náà títí di òní olónìí, a ti sọ di ìlú ajé. Mo lérò wípé ìlú àwọn àjẹ́ tẹ́ ń gbọ́ kì í ṣe àwọn àjẹ́ gan ní gbé bẹ̀, àwọn èèyàn pàtàkì ní gbé bẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀ títí di òní olónìí, àlàáfíà ni wọ́n ń gbé, ọ̀dọ́ sì ń bẹ nínú ìlú náà. Orúkọ tèmi lọmọ Alágbàwí, èmi lẹ́yìn jí Elédùmarè. Ẹ dákun ẹ bá mi láìkì fídíò kẹ́ ẹ sì kọ́mẹ́ǹtì sábẹ́ rẹ̀. Ire o, ká tún pàdé láyọ̀.